Jóná. Kọ́nọ́kù. Ìyá wa. Bọ́ wájú. Ìyá wa. Kúdẹ̀tì. Kí ló dé tó ń tẹ̀lé báṣubàṣu? Ó ti gbàgbé wípé tọ́ba yóò bá mú ẹ tọ̀run ń wù ẹ́. Tó bá rò pé wọ́n ló lè ní. Àwọn tó lọ là ń bọ̀. Tó bá wá dúró pé kò sẹ́ni kọ́kọ́ tó lè mú ẹ. Rántí ọba òkè tó dá gbogbo wa tó ju gbogbo wa lọ tó ń bẹ ká tó dáyé tó dẹ̀ sùn sí máa bẹ tá a bá lọ tán. Kò dẹ̀ sẹ́ni tó bá òun ò lè wò ṣọ́ra ṣe kó o yé tẹ̀lé báṣubàṣu. Kò dákẹ́ kò sí ní ẹ̀dọ̀. Èmi Kúdẹ̀tì. Akọni obìnrin. Èmi Ògúndágbèje olórí olè. Kò sí ojú ọ̀sẹ̀lẹ̀. Ẹ jẹ́ lọ. Kò sí ojú ọ̀sẹ̀lẹ̀. Ǹlẹ́ o. Ẹ kú oko o. Mo bẹ́ alẹ́ fẹ́ lọ kó sùn lóko ni. Mo máa ti kò. Mo kó pamọ́ sínú àká ni. Kí ló dé? Torí Kúdẹ̀tì tí ń kó wa lẹ́rù yìí náà ni o. Ọ̀rọ̀ Kúdẹ̀tì ti á sún gbogbo wa nílùú yìí o. Èmi gẹ́gẹ́ bí èèyàn kan o. Èmi ò fìlú yìí lẹ̀ o. Nítorí pé kí ni Kúdẹ̀tì tó jẹ́ pé tá ẹ bá ṣiṣẹ́ lógún ọdún nílùú yìí. Ọjọ́ kan ṣoṣo ni Kúdẹ̀tì ó fi wá kó gbogbo rẹ̀ lọ. Ọ̀rọ̀ ìlú yìí ti sún èmi o. Èmi ò fìlú lẹ̀ o. Mo ti ń rò èmi ò fìlú sílẹ̀ o tó ló ti sún èmi o. Ìlè mọ́ ṣiṣẹ́ kólúwo mọ́ ṣiṣẹ́ bí erin kó wá mọ́ jẹ̀jẹ̀ ìlírí kí wá mọ́ ṣiṣẹ́ kí n tún kó gbogbo rẹ̀ jọ kẹ́nìkan wá dé lọ́sàn gangan kó wá kó gbogbo rẹ̀ mọ́ ń lọ. Ìlè ṣe o. Èmi ò fìlú yìí lẹ̀ o. Ẹ fìlú lẹ̀. Nígbà tẹ́ bá wá fìlú lẹ̀. Ẹ̀yin tó jẹ́ pọ́ mọ onílù ni yín bí. Ẹ wá padà lọ di àjòjì lọ́hùn. Àfi ká máa gbàdúrà kédùmarè òkè kó gbà wá lọ́wọ́ Kúdẹ̀tì tí ń kó wa lẹ́rù ni. Àṣẹ o. Kọ́lọ́run ọba ó ṣàánú wa nílùú yìí ni o. Torí ẹ̀lẹ́ mo rí iná o. Ìyá yín mo wà o. Akọmu. Mo ń jọ ìṣòro kó pé. Akọmu. Ìyá yín mo wà. Mo ti wo dédé. Ẹ̀yin dédé bẹ́ẹ̀ ló ti ṣe tó ti mọ́ fẹ́. Ibi ro tún bá ṣẹ́dé náà. Nígbà tí mo retí rẹ̀. Kí n rí ọ. Ni mo bá ní kí n wá sí àyín kí n wá ṣe díẹ̀. Ó dàbà. Ẹ̀yin nígbà tó ti wá dé ó wá dáa. Ìyẹn yá jà wá lọ sí ibi tí a ti lọ fẹ́ kó oṣù. Wá kí wọ́n wí bẹ́ẹ̀ lẹ́sẹ̀ yìí. Ká lọ kóṣù. Iṣu yá jíṣẹ́ jìyà lè lórí. Láti ibi ọdún kan sẹ́yìn báyìí. Ká wá lọ kóṣù lé ọ̀dọ̀ Kúdẹ̀tì. Ó má Kúdẹ̀tì. Ká wá kóṣù délé kí Kúdẹ̀tì wá kó. Kúdẹ̀tì nkéwúrẹ́ nkaṣọ nkódédé aráàlú ní nǹkan iṣu ya jíṣẹ́ jìyà lé lórí díndín ọdún kan ra fi ìroko mọ́ oṣù ẹ̀ abókò mọ́ òun sọ wà wá n kò tẹ lámọ̀ràn rẹ rárá jẹ́ ká pàdé nílé. Ọ̀rẹ́ mi ọgọ Kúdẹ̀tì àbí mi lọ wí ká dáa fún Kúdẹ̀tì yóò kú ni. Ọ̀rẹ́ mi wò mí dáadáa. ẹ̀yìn rẹ̀ gbàgbá. Mo lóògùn bọ́ ṣe ń wò mí. Oògùn náà wò yìí. Ṣé torí ìtì ìjẹ́wọ́ ara mi fún ọ dákun ìbéèrè kan bẹ tí mo fẹ́ bi ọ léèrè. Láti gbọ́ tí Kúdẹ̀tì títí wọnú ìlú wa ǹjọ́ yóò dẹ̀ mí rí. N kò rò àmọ́ lábẹ́ bó tilẹ̀ ń kò rí ibà máa taṣọ ẹ̀ mọ́rọ̀ wáìn. Ó gbọ́ ibà máa tà mọ́rọ̀ wáìn. Bá a ti ṣe wà yìí pé a ní lọ kóṣù lọlé. Ibà máa tà mọ́rọ̀ wáìn. Akọ́mu jẹ́ ká ìtẹ̀ máa lọ. Ẹni kò gúúsù kọ̀ọ̀kan kí wàá lọ gúúsù fọ́mọ olè láyé Akọ́mu. Wà má bá mi náà ní àbílẹ̀. Olórí ibu ni ọ. Wà má bá mi náà ní àbílẹ̀. Tó bá ń wọ̀ nǹkan sọ fún Kúdẹ̀tì kó wá sọ̀dẹ̀ mi wọ́n pa ni. Bẹ́ẹ̀ni wá ní lọ́dẹ̀ mi. Bí wà bá lóògbé ní kò lóògbé. Náà ní dúró. Bí wà bá lóògbé ní kò lóògbé.
Ó ti dá kí ronú síra rẹ̀ léṣe. Ó tọ́ wa o. Akànjí báyìí sọ ṣe dábàá ó fẹ́ yan kí iṣẹ́ lómi rẹ̀. Akànjí èdè bá ní ká yẹ rí yóò mọ̀ pé ẹnà àwìn náà wọ́n ti afẹ́fẹ́ rẹ̀ ti fẹ́ lù mí. Àpò tí aṣọ mi rò kí mọ́lẹ̀ nígbà yìí kò rí ń gbé. Akànjí ó ṣáàrì aṣọ ẹgbẹ́jẹ̀dáre mo dẹ̀ ń wọ̀ kiri ẹbí lé. Akànjí má dẹ̀rò ṣógbọ́ má dẹ̀rò elédùn àṣemù rẹ̀ ọba yìí ṣe déédéé iye olórí burúkú yẹn kó lọ èyí kúrò lórí ìtẹ́ èmi nígbàgbọ́ pé elédùn àṣemù rẹ̀ má dẹ̀rò ṣógbọ́ má dẹ̀rò ó fẹ́ yan kí iṣẹ́ lómi rẹ̀ má dẹ̀rò Kúdẹ̀tì. Mo ti gbọ́ ọ̀rẹ́ mi mo gbọ́ kí n má ronú mọ́ àbí mo gbọ́ gbogbo iṣẹ́ tí mo fa àárọ̀ ọjọ́ mi ṣe ó kó kòkó tí mo jogún lọ́wọ́ bàbá mi àsìkò tó yẹ kí n kéré rẹ̀ ńlẹ̀ lérí ibú tó ní òun Kúdẹ̀tì o lóbìnrin lásán lẹ́sàn ó sì wọnú lóṣù kó gbogbo rẹ̀ ìwọ sì lọ fà á o ṣé àmọ́ pé wọ́n lọ fà á lérí ibú rẹ̀ mo ní kó jẹ́ ìṣiṣẹ́ lóko ọ ní kí n máa bọ̀ nílé láì mọ̀ pé eléri ibú rẹ̀ ń bọ̀ lọ́dọ̀ mi bó bá ṣe pé mo wà lóko lọ́jọ́ náà lọ èyí ní ṣe kò mí gẹ̀rẹ́ ó lù mí bíi kí n kú kò sí ń tá àjẹnulé kò sówó kò sí kankan mọ́ ọ wà ní ìmọ̀ lọ mo gbọ́ ọ nílò àmọ́ bí n bá kó kúrò nílùú. Bàbá ọkọ mi n ti ń tẹnumọ́ rèé wọn kò kúrò ń lù èmi sì mọ gbogbo ohun tí Kúdẹ̀tì kó lọ Elédùà yóò dá padà fún wa nílọ́pọ̀lọpọ̀ ẹ dákun ẹ bá ń bá a sọ̀rọ̀ kó má sọ mí dopò ọ̀sán gan bàbá ọkọ mi. Aya mi ìwọ sì máa lọ ná ọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin rẹ̀ wà nílẹ̀ yìí ìwọ sì máa lọ ná. Ẹ ṣàánú mi o ọ̀rọ̀ ọkùnrin kó má sọ mí dopò ọ̀sán gan o. ìwọ sì máa lọ ná ọ̀rọ̀ ọkùnrin sọ́kùnrin rẹ̀ ikú. wọ́n bá bí ìyá rẹ̀ dàbí bá ti ní ọgbẹ́ àpẹẹrẹ tí mẹ́nu léwu kọ́ ọgbẹ́ tẹ̀lé mi kọ́ náà lọ. Akànjí ó sì ń ronú bí tèmi tìrẹ bá máa kúrò níbí ìlẹ́sẹ̀yìn àmọ́dọ̀ ọkàn tàbí méjì kùnra àgbọ̀dọ̀ balẹ̀ lọ lọ́dọ̀ kára ó lè lọ́hùn mo mọ̀ pé bàbá máa fi dọ́dọ̀ kára ó lè àwọn nǹkan ṣe sọ́rọ̀ ìwà ńlẹ̀ yìí Akànjí má dẹ̀rò mọ́ má dẹ̀rò. ó ti dá báwo lẹ sọ jù. Akànjí ó sì ń bínú má dẹ̀ bínú mọ́ mo máa ṣẹlẹ̀ lẹ́sẹ̀yìn rẹ pé mo sì ní ẹgbàá owó kan lọ́wọ́ máa lọ lé lẹ́sẹ̀yìn máa lọ kó wa àdá méjì ìwà gbàdá kan èmi náà kó dà kan tí wọ́n ti yàwó rẹ ẹ ṣe máa fi wá oúnjẹ dẹ́ẹ̀dẹ́ ẹ̀dẹ́ ṣe máa fi ṣe èrè oko dẹ́ẹ̀dẹ́. Akànjí má dẹ̀ bínú má dẹ̀ bínú. Ọ̀ lè bá ń sọ̀rọ̀ kí n má gbọ́ mo ti gbọ́. Tujuka dẹ tujuka. Ọ̀ fún mi lówó. Bó ṣe lẹ gba owó kan lọ́wọ́ bàbá ti dá méjì wá kó lajì èmi ní àkódà kan. Akànjí kọjí o ìwọ yẹyìn rẹ gbàgbá yóò bá ẹ lábò. Ọ̀rẹ́ mi dákun ṣé èsèpọ̀ orí rẹ burú ṣé èsèpọ̀ ya wèrè Akànjí ṣé ọfẹ wá yọ mí nàbí bò ọfẹ àwọn yẹn ń ṣe yẹ̀yẹ́. ṣe yẹ̀yẹ́ ìṣẹ́jọ́ rẹ ṣe yẹ̀yẹ́ Akànjí. bó bá ṣe pé ńgbà tí Kúdẹ̀tì wá àdó tí ń bẹ lọ́wọ́ mi ká ni mo lọ rí àdó ọ̀hún ni ló yẹ ní ìbámu. ó ti fàdúrà ẹ̀tọ́ rẹ Akànjí yẹ̀yìn rẹ gbàgbá. ẹ dẹ́kun ìyá wa. tẹ́lú ẹ mọ̀ ó lè lẹ́ burú rẹ̀. ẹ dẹ́kun ẹjọ́. ẹni ló ṣe ọ̀pọ̀ nǹkan tó lè dẹ́ burú rẹ̀. ẹ dẹ́kun ìyá wa ìlẹ́rù kan lẹ mọ̀. Ṣé kí ni ìlẹ́rù ọ̀pọ̀lọpọ̀ ní ti ò fẹ́ gíná dù nígbà òkèlú rẹ̀ jáde. ẹ dẹ́kun. bọ́ọ̀lù lẹ bí mi o bọ́ọ̀ bá múnú bí mi èyí bá ti fọ́ jiná tún fọ́ kọ́kọ́ ìbẹ̀rẹ̀. ẹ̀jẹ̀ ìjàmbá jiná. ìyá wa ẹ dẹ́kun ìlẹ́rù kankan mọ́. ó ní ìrẹ́ burú tọmọdé àìná tó pàtó kọjá tọdọ ẹrù kankan mọ́ nínú bá bí mi nìkan ti bẹ́ jiná tún fọ́ kọ́kọ́ ìbẹ̀rẹ̀. ẹ dẹ́kun ẹ dẹ́kun. orí olúwa ní ìta. igbó lè kù sí òkè pẹ̀lẹ́ sùn. ọwọ́ la fi mú gbìn síkú náà bá mi ní kẹ̀kẹ́. ní ìdẹ́kọ̀ mọ́ ni. nígbà tí mo dé inú àbá gbogbo wọn fẹ́rẹ́ di ẹgbẹ́ kan níyà
ìwọ̀n bí èèyàn méjì péréte tí mo rí mi kódà orúkọ wọn tí mo lórí mi lélẹ̀. gbogbo òkèlè ọ̀hún nǹkan. a gbọ́dọ̀ fún wọn lára mo ní kí n kọ́kọ́ káwọn ilé ìwá náà. orí rẹ kọkẹ yóò yíyá kò ní yẹ ẹ lẹ yóò dà pọ̀ ọdà báwọn. olúwa mi àbí kí n gbé wọn lórí mi. má ṣe fà á yẹ yín. ọ̀yá gbé wọn. bó bá ṣe pé mo rántí lójú àwọn yẹ kí n ṣe kọ́ nù wọn. ọ̀yá ẹ gbà bá. balẹ̀ gẹ́gẹ́ bọ́lá tó à ń bá bọ̀ sẹ́yìn gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nù bí kàyéfì ńlá ni o kó lè o máa jalè lọ́sàn-án gan ṣé ẹ dédé ní ibú Kúdẹ̀tì àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ balẹ̀ níjọ́ tán wálé mi bó bá ṣe pẹ́ ẹ̀ ń bẹ́ẹ̀ ní balẹ̀ ní táwọn wí kan wọ́n nà mí débi pé ó di ọjọ́ méje wọn ò lè jáde kúrò nílé bẹ́ẹ̀ sì ni balẹ̀ sì ń bẹ nù mí ẹ̀ sì wá nǹkan ṣe sí. wo Àkànjí adìẹ wa ń làágùn iṣẹ́ rẹ̀ ni ò já mọ́ torí ọ̀rọ̀ ìlú yìí náà ni mo ṣe wá bá baálẹ̀. olóyè ṣáyìn náà ń gbọ́rọ̀ tẹ́ ń sọ ó túmọ̀ sí pé ọ̀rọ̀ ìlú yìí kò ka yín la bó ṣe káwa ọ̀dọ́ ìlú yìí la gbogbo àwọn ará ìlú ló ti fìlú lẹ̀ tán o tá a bá tètè ya wá nǹkan ṣe sí àwa náà fìlú yìí sílẹ̀ ni. ó bá wa rí bẹ́ẹ̀ ẹ wá ní bínú ẹni tí ẹ bá rí kó fẹ́ ṣàkóńlù ẹ máa pè padà nítorí pé kíni torí pé yín ní dákúkọ ẹ̀yin náà padà di baálẹ̀ ẹ̀yin ọ̀dọ́ ìlú ẹ ní àmójútó tó ẹ mójútó lórí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ ṣe rí Kúdẹ̀tì ọwọ́ tẹ a ṣètò lórí ẹ tí gbogbo nǹkan tí ó dákẹ́ wẹ́lú tá a ní burú kan parẹ́ mọ́. obìnrin rìn dádédé lù ríboríbo kára ó lé o balẹ̀ ṣé rí àwa yẹ ìwò yìí àwa nìkan kọ́ rè wá o dédé àwọn ọ̀dọ́ ìkú rè wọ́n wá o balẹ̀ ṣé rẹ́ náà wí nígbà yàn kọ̀ rẹ́ mi mọ́lẹ̀ wọ́n lù tinú tẹ̀yìn bẹ́yìn rẹ̀ ṣe gbagbá tó rọ̀ ṣe lù tó o kára ó lé ẹ tètè bàbá wa nǹkan ṣe sí o bẹ́ẹ̀ kí bàbá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ ìwà ńlẹ̀ yìí ìjà ọ̀dọ̀ ń bọ̀ rẹ̀ yẹn o ẹ̀yin tiwa ẹ jẹ́ ká lọ. ẹ máa wá nǹkan ṣe sí o ẹ tètè wá nǹkan ṣe sí kó ìdógún ọ̀dọ́. a ṣètò lórí ẹ̀ ònù olóyè sọ́ọ́rí tó ṣẹlẹ̀ àbọ̀ bẹ́ẹ̀ yẹn wá ní ìsìn tó yẹ kí wọ́n jí dé ká ṣètò ní àárín. wọ́n bá wa. díẹ̀díẹ̀ ni mú ẹlẹ́dẹ̀ ọgbà ńgbà tí Kúdẹ̀tì ó sì bẹ̀rẹ̀ kínní wẹ́rẹ́wẹ́rẹ́ kó wá tó dọkọ máa lọ́wọ́. balógun arèrè yímiyími tí finá kọ́lé. àlùjọ méjì lọ sí ìkarahùn fi tó ti ẹni náà kù láyà. ajẹ́ ìdáhùn. balógun arèrè Adélékè ọkọ ọjọ́ mẹ́ta. Adélékè ọkọ orí mi kára ó lé o ọ̀dọ̀ rẹ mọ mo wà torí pé wọ́n níbẹ̀ gùn bá gún ni a sì láǹkán ta lábẹ́ ni. bàbá sì lódò tẹjà pọ̀ ń bí àáwó mú ẹ lọ nítorí ẹ̀ ló jẹ́ ní déwájú rẹ̀ balógun arèrè. ọmọ kan ní í ṣe àgbèrè sí mi ní dàlú mi láàmú wọn pe ọmọdé náà ní Kúdẹ̀tì. mo wá wí fọmọ yìí pé àkèrè ò sọ pé òun ò níyè olúwodò ni ò ní gbà fún. fọkàn rẹ balẹ̀ àìgbọ́kú olúwẹ̀rí ikú ọmọ ẹja là gbọ́. mo wá kàn sí ọ lórí ọ̀rọ̀ ọmọ náà kọ́ wá fi gbogbo ara bá ń bàjá torí mo sọ fún un pé mo lówó mo sì léèyàn ẹni ó sì léèyàn ló lówó n tó jẹ́ nǹkan sí ọ̀nà balógun arèrè. Kúdẹ̀tì bẹ́ẹ̀ mo gbúrò rẹ̀ rí àmọ́ ńgbà tí ọ̀ taragbáragbá dọ́dọ̀ mi kò sí ní tó dèmi àti ẹ̀ bọ̀ ó lè jẹ́ jagunjagun ọba àdúkọ̀ lèmi náà ní àmì. agodo gidi lóògùn ọ̀fẹ́ o àwọn tí wọ́n dúró yìí wọn ò kàn dúró òpó lé ni wọ́n àrẹ̀rù máa sọ tí n bá lọ yá wọn máa fẹ̀mí èèyàn ṣòfò ní tí n bá sì sọ gbẹ̀yìn ni wọ́n ó gbọ́ kí ló fẹ́ kí n ṣe fún ọ. n wá fẹ́ kọ́ wa bá mi dojú ìjà kọ ọmọ náà ọmọ tó ń pè ń Kúdẹ̀tì ọ̀hún. igi kígi tó bá lóhùn ò fẹ́ bólú bó ṣe agégedú ni ó jẹ́jì náà tà èmi ni mo wí bẹ́ẹ̀ balógun dòdò ń dá wà á nìkan jóhun ẹkùn tí ń jẹ̀kàn lọ́wọ́ tí ń béèrè mi olúwo ni mo jẹ débẹ̀ níjọ́ wo ni ká wọlé. bọ́ tẹ̀lé mi lọ ní ìsinsìn mo kọ ni. ní ìsinsìn iná tí ń jó mi lábẹ́ aṣọ. béèyàn bá fọ́ lójú o lè pààyàn o wá kí jagun bẹ́ẹ̀
òjijì abadi ńlá wọlé tó ṣe pé òun náà ó ti ṣàsùnpìyè tí ò ní múra rárá àmọ́ láti sìn lọ títí dọ̀la ìwọ ọmọ retí wa àá wọlé torí ogun ńlá wa ṣe ń ságùn ẹ mọ̀ nílé. ọ̀rẹ́ mi àìgbọ́kulẹ̀ àfibósá ẹ̀mí rẹ̀ ogun n ò ní wọ́ọ̀tì wọ́n mọ̀ retí rẹ o. ká lọ o. wọ́n fojú mi ọ̀nà o. ọkàn rẹ balẹ̀ nígbàkigbà ọ̀rẹ́ mi ọ̀sẹ̀ wo wọ́n retí wa ká lọ o ìwà o. èmi balógun lòdò dáwà. ọmọ aláké torí pé ọmọ aláwo yìí ti yọ ọmọ náà wẹ́rẹ́wẹ́rẹ́ tí ń ta yóò ní níjù tó ṣe pé bí náà bá túra kátá ọmọ níjù tiwa ò gbọdọ̀ tó yọ. ẹ̀yin ọmọdé yìí iṣẹ́ ti dé ọmọ alátìjẹ owó bàbá àkínà ẹ̀rí wọ́n ti gbé níta mọ̀ jẹ́dẹ́ ẹ̀ mọ̀ bẹ́ẹ̀ mo fẹ́ kẹ́ ẹ múra kẹ́ ẹ dúró bí ìkẹ́kùn awo kẹ́ ẹ dúró fìrìgbọ̀n bí Oníkòyí a mọ̀ wípé oró ò gbọ́dọ̀ pàdé orò lọ́nà àbá mọ̀ wípé oró ò gbọ́dọ̀ pàdé orò lọ́nà nígbà tí oró bá pàdé orò lọ́nà níjọ́ náà ni orò yóò gbé oró mi torótoró ẹ̀rín mi ń jẹ̀gì ẹ̀múrakọ́lẹ̀ ogun láka yí ọ̀sìn mọ́lẹ̀ olómi ńlẹ́ fẹ́ gẹ̀wẹ̀ òlásọ ńlẹ́ fi mọ̀ kí mọ̀ bóra ogun láka yé o mo ń lọ mo fẹ́ rìn jagun ikú dẹ́lẹ́tì mo sì fẹ́ kí n lọ láyọ̀ kí n bọ̀ láyọ̀ èṣù láàlú ògiri ògo ẹ̀bọ̀ra tí ń jẹ́ látọ̀ọ́gbà òfẹ́ lẹ́kún sẹ́kún ẹlẹ́kún sẹ́kún lọ́rùn ṣẹ̀jẹ̀ ó lọ lọ́la àtàrí ẹ̀rí fíẹ́fíẹ́fíẹ́fíẹ́ mo mú tó mọ̀ ọ́ jẹ́dẹ́ o mọ̀ pé nínú ogun làwa ti ń jẹ ńlá tí mu gbogbo ọmọ tí ń bá kú lọ ẹni kí n kó bọ̀ o ikú ò gbọdọ̀ pa wọ́n. ó ṣe bẹ́ẹ̀. ẹ bọ gbógun yé. ogun yé. ogun yé. ogun yé. akérèkòrò sọ́ra rẹ lógun tá a lọ yìí. bí mo bá ní kó o yìnbọn mọ́ yìnbọn o ọjà wọ ìbọn jù ìbọn ò ní tìdíjò kó pa ọ́ ogun tá a lọ yìí àwọn onílẹ̀ jẹ́ kó yé mi pé yóò lè díẹ̀ amúnitá bá sọ́ra wa ó lájà lè lájà ṣọlẹ̀ ara fún mi sẹ́yìn méjèèjì nǹkan kan sì sọ sí mi lọ́kàn ó ní bẹ́ẹ̀ bá sọ́ra yín jọ̀ǹgá náà dúró de kú ìwọ mọ̀ ń bá gbó gbọ́dọ̀ mi jọ̀ǹgá náà dúró de kú. ó gọ fẹ́ o. tá a bá dóde yìí ní kí n bá sọ ní kẹ́kẹ́ yìí wọn kò ní ṣe wá àálọ̀ láyọ̀ àbọ̀ láyọ̀. àwọn tó kù mọ̀ wọ́n wà. Kúdẹ̀tì ìjọ̀gbọ̀n. akọni ogun. bàbá gbé balógun lọ bá sọ̀rọ̀. àwọn olè tó lé ju tọ̀dọ̀ rẹ lọ nílẹ̀ gbogbo Oòduà èmi ni mo mú wọn. èmi àkàrà Ìjẹ̀ṣà jẹ́nu fùkọ̀fùkọ̀ yóò yàn. èmi
ọlọ́yàmọ́yà ọlọ́rọ̀ mbọ́rẹ̀ lójú fáwọn kìnnìkìnnì jọ ti lọ́rẹ̀ báwọn náà jà wò níbo omi sàn ẹ̀wọ̀ ẹ̀yìn wò bára òní jalè nílùú ìlónìí bára. òkè ní ọ̀pá yín ọmọ àgbọn náà. ó yẹ ìyá ìyá rẹ̀ máa jà sọ́kà mọ̀ yìí kù ká yí ọ́. olùdarí nù. àjọ fún bàbá yìí ẹ mú kiri mọ́ra ẹgbẹ́ ńgbà tó lónílẹ̀ ìjẹ́ nínú kó tó dẹ́ ti yìnbọn bíi mẹ́fà. ìwọ yìí wọ́n wà jẹ́ kó o mọ̀ pé mo ń sọ ní yẹ̀yẹ́ níwà. ọ̀sìn bá ó gbogbo kọ̀ọ̀hún mọ̀rẹ̀ rẹ̀ bárìsà bí bá mú bàbá mi ọ̀run mi là bàbá mi fẹ́ nara ẹ̀ dágbàbá ó fẹ́ nara ẹ̀ sọ́gbà ìmọ̀ràn ó ní báàlù gbogbo tó wùlé fẹ́ máa ti àbámọ́dá kan ní ká tiẹ̀ fọ́mọ́tẹ̀ sílẹ̀ ilẹ̀ ní kitikiti yìí ṣubú dànù kúkú. ewu òrìṣà àgbọ̀pọ̀lọ̀ ẹ̀rọ kì í kú ilẹ̀ kì í ṣá. níwọ̀ ká yẹ ọ́. kò ní jẹ́wọ́ náà olórí burúkú olè burúkú ni ọ́ lóòótọ́ èmi tọrọ fún ọ ó ti yí ohun mi padà olè jàgùdà ni ọ àmọ́ lónìí wọ́n mú ọ èmi mo sọ bẹ́ẹ̀. tó ní wẹ́wọ́ olùṣàmọ́ná àṣàwọlé igbó àwòdìàwọ̀ lọ́rọ̀ ìkẹ́ ìkámọ́lábà sọ títí ní wọ ilẹ̀ ká yí ọ́. àìbá kurukuru mi níbẹ̀ ti ń dábì ọ̀gùn náà ẹnìkan ò bá yẹ gégége lọ́rùn ọba sá kí ni jẹ́ bẹ́ẹ̀ sọ kó o gbọ́dọ̀ pa kò gbọ́dọ̀ bọ̀jẹ̀. Omumu kan lẹ́kọ̀ọ́ omumu kan lẹ́kọ̀ọ́ omumu kan lẹ́kọ̀ọ́ ó yá kó bẹ́ẹ̀ sílẹ̀ sílẹ̀ tó o bá tàbí kò ní dábò yà rẹ lọ́nà sílẹ̀. ẹ wọ òrìṣà àgbàpọ̀ àbá àgbàpọ̀ àjà èmi àṣàbí ni ìwọ. ìwọ àṣàbí ikú jẹ ó yá mọ sáko tó bá wà. ìrẹ́lá ni ní mo gọ́rí ilé ìfọ̀kájú tó akàkàkì tí ojú ọ̀sọ̀rọ̀ sí lẹ́yìn yẹn lùgbẹ́ èmi àti wọ lónìí. kí ló ń sọ. èyí ló gbé kúrújà lọ́wọ́ ẹ̀ bọ́ra bẹ́ẹ̀ ni mo sọ. ó ṣubú dànù o. èmi. ó ṣubú dànù o. àṣàkà lórúkọ tí wọ́n ń pè ògún ẹ̀jẹ̀ yọ̀yọ̀ lórúkọ tí wọ́n ń pè ẹ̀jẹ̀ òṣàṣàkà ìṣàsílẹ̀ lórúkọ tí wọ́n ń pè ẹ̀mí. àwọn kan ló ń súnmọ́ mi ní. mo pa ọ̀sọ̀rọ̀ kan wọ́n rántí bàbá rẹ lóde ọ̀rọ̀ wà ní ìtọ́sí. ìwọ bá jáwo tó gbójú tó fi pẹ̀lú àwọn ìyá mi àbẹ̀ni jókòó lóṣù rẹ̀ ìkòkò mẹ́ta tí ń bẹ ní ugbó iyemẹtu ìkíníkíní wọn kọ́kọ́ fi bọ̀. sílẹ̀ sílẹ̀. irú olè òsì wo ni tọ̀lọ́rẹ́ iná ọkàn lóru láyà. ọ̀pọ̀pọ̀pọ̀lọ́dẹ. ayọ̀ ayé rẹ̀ ò ní da táǹkọ̀ táǹtẹ̀ eléri àṣepọ̀ tí ẹ̀ lé ọjà báwọn. èmi kúndẹ̀ ti jọ̀gbọ̀n akọni ogun èmi obìnrin bí ọkùnrin mádàrí kan mi tún lé kan mi. yíyá. ẹ máa wọlé olóyè kú tọ̀nà ẹ ṣe wọn kọ́ ọ̀rọ̀ ní nígbà jẹ́ o àti wọn ẹkú ìyẹn kú tọ̀nà ẹkú tọ̀nà ẹ máa kú. bó o wá ní àbálò àbábọ̀ tó mú náà yín. bàbá balẹ̀ bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ ìkan péré ló kù nínú ọmọ ogun balógun arére. kí ló dé. ó pa ọ́ nì bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ jẹ́ mọ̀ pé Kúdẹ̀tì ó ti sọ balógun arére di odó. ní Kúdẹ̀tì náà. kẹ́ẹ̀sì máa wò balẹ̀ kódà nígbà táwa gan débẹ̀ ẹ̀rù bà wá ẹ wò tẹ́ mọ̀ pé balógun arére yìí òun nìkan la gbójúlé àti ẹ̀wà mọ bíi tí ọmọbìnrin Kúdẹ̀tì òun gan ló ti kan agbára tó ń lò káàkiri balẹ̀ ó ti sú èmi o. bẹ́ẹ̀ sì ni tí balógun arére ti ń tú lára n ló mú mi lọ lè bá torọ rẹ mi kò síbi tó ti jagun tí ò ṣẹ́gun àbí Kúdẹ̀tì a fẹ́ jẹ baálẹ̀ mọ́ lọ́wọ́ ni obìnrin sì jẹ baálẹ̀ àbí kí ló lè mú tí wọ́n ń hùwà tí ń ṣe yìí tó wàá sọ odidi alágbára ayé tó sọ dodo. kára ó le tẹ́rí bẹ́ẹ̀mi fi wà yìí ìbára àdí ti ń ro mí torí a ti rìn pọ̀ látẹ̀ẹ̀kan ẹ fún aláyè díẹ̀ ká lọ lè wẹ́kọ̀ọ́ mú ńlé tá a bá ti mẹ̀kọ́ tán a wàá pe àrò inú wa àti ọ̀dọ̀fin inú wa ìta àbá tún ṣe àjẹkẹ́ mọ̀ a wàá bá yín sípàdé ìrọ̀lẹ́.
ṣeun. ilé ẹ̀rí tàkàkà. Kára ó lé o. ìlú òní bàjẹ́ máa lọ́wọ́ o. ọjọ́ òní tí a ẹsẹ̀ kó ọ̀rọ̀ lú o. Àṣẹ o. ẹ máa retí wa lọ́jọ́ rọ̀. Àṣẹ o. olóyè àrí. Akànjí. Ẹ̀gbọ́n mi. Látòrọ̀ o tí ìdọ̀pẹ̀ ìbò ìtàn. Òun náà mú bẹ́ẹ̀. Tó sì mọ̀ pé à ń lo oko aago mélòó la lọ láàdì. Ẹ̀gbọ́n mi ó bàjẹ́ ni. Ó bàjẹ́. Ó bàjẹ́ ni. Wàhálà o, Kúdẹ̀tì dé o, Kúdẹ̀tì dé, Kúdẹ̀tì ti wọ̀lú, Kúdẹ̀tì ti wọ̀lú, Kúdẹ̀tì ti wọ̀lú, ó ti dé o, Kúdẹ̀tì ti dé o, ó ti pààyàn, oró, ó ti pààyàn, ìgboro, oró, Kúdẹ̀tì oró, Kúdẹ̀tì ó ti pààyàn, ẹ má bọ̀ ká o. Ṣé ìyá mi rẹ ò jíṣẹ́ fún ọ pé mo wọ́ wálé ni? Mo sáré lóko etílé ni ká sọ̀rọ̀. Ọ̀dà náà ń gbà náà. Àríkẹ́, mo wá kí ọ ń lọ ni o. Dákun kí ló wà láàrin ìwà àti Àkànó? Láàrin mi àtàkọ jọ sọmọ ń béèrè lọ́wọ́ Adélébọ̀ pé bo ló ti gbóyún wa ni. Ìbéèrè àgọ̀ ló ń bi mí o. Àríkẹ́, dákun mo fọlọ́run ọba bẹ̀ ọ́. Fọkọ mi sílẹ̀. Fàkànó sílẹ̀ fún mi. Sọ àmọ́ pàfẹ́sọ́nà mi làkànó nínú ìlú wa yìí. Kò sẹ́ni tí òmèmí àtàkànó papọ̀. Fàkànó sílẹ̀ o, tó o bá fàkànó mi sílẹ̀ ọ̀kàndín nínú iyọ̀ o. Àfẹ́sọ́nà. Àfẹ́sọ́nà ni kì í sàsọkọlé. Fọkọ mi sílẹ̀. Iná ló ṣe wá dálé mo sún sílé ìyá rẹ̀. Tó o bímọ mẹ́ta tó rẹ nígbà lọ́wọ́ rẹ̀. Bọ́sẹ̀ mọ́ rìn sósòsò nínú àbàní tó ọmọ gbọ̀kọ̀lọ́kọ̀ káàkiri. Fọkọ mi sílẹ̀ o. Ṣọ́ sọ fún ọ pé mi mo lọ wá Àkànó ni. Jẹ́jẹ́ mi mo dúró. Àkànó sì dé. Ó kẹnu fẹ́ sí mi. Ó sì wù mí nù mo sì gbà fún kí à ń tèmi. Wojú mi dáadáa tí làǹbẹ̀ rẹ bá ń fò sórí igi kìíní tó ń fò sí kejì ibi tó fẹ́ bá lè yí ò dáa o tí bá tún rí ọ̀pọ̀ lákànhó mi tí bá rí ọ̀pọ̀ lákànhó mi ọ̀kàndín nínú yọ̀ ìfojú rẹ rí àtàlátà bàbá àlàrọ̀bá. Ohun pìtàn ìmọ̀pọ̀ ọmọ tán pa tó yìí wọ́n ti wí fún ọ bọ́n ṣe wí fún ọ bọ́ọ̀ náà ló ṣe rí. Sẹ́mi mo lọ bá Àkànó ni ó kẹnu fẹ́ sí mi mo sì gbà sí lẹ́nu kí n tèmi. Ọkàn ò fẹ́ sí ọ gbàdúgbà tó gbọ̀wọ́ gbà lọ́wọ́ ẹ ṣeun ìyá wa ẹ ká sí. Kí ló dé tẹ̀ ń bára yín jà? Òun ni ẹ bá ń béèrè lọ́wọ́ rẹ̀. Kí ló dé tẹ̀ ń jà? Ẹni ó fọkọ mi sílẹ̀. Ṣé lórí ọ̀rọ̀ ọkùnrin là ń bára yín jà sí? Ẹ̀yà àsìkò yìí gan báyìí ló yẹ kẹ́ máa bára yín jà sí orí ọ̀rọ̀ ọkùnrin. Ẹ dákun tógun bá dé ní ìsìn báwo lẹ ti ṣe? Ẹ dákun torí Ọlọ́run ẹ má bára yín jà o. Àsìkò tá a wà nínú ìlú wa yìí àdúrà ló yẹ ká máa gbà kò yẹ ká máa bára wa jà mọ́. Ẹ má jà mọ́ o. Ẹ dákun torí Ọlọ́run. Ìwọ Àyìnkẹ́ gbọ̀nà lè ya yín. Ìwọ náà ó yá gbọ̀nà lè ya yín. Mi gbọ́dọ̀ gbọ́ kẹ́ bára yín jà mọ́ o. Ẹ ṣeun ìyá wa. Ẹ pẹ̀lẹ́ ẹ bá mi káwọn ìyá yín o. Lóògùn ọ̀fẹ́ o àwọn láti fẹlẹ̀ yẹ ṣèmùlẹ̀ wọ́n ní kí ló gbójúlé ó láwọn àyà òṣòro níkà. Ẹ ṣeun mo dúpẹ́ ẹ̀yin ìyá mi ẹ̀yin lòróró tó yẹjú ẹ̀yin làtẹ́rígbà mi tó yọ̀ dẹ̀dẹ̀ yóò mọ iye ẹ̀yin kò ní yẹ̀ lẹ̀. Ẹ̀yin olóyè mo kọ́ a máa lápẹ̀rẹ̀ kí lẹ torí ẹ̀ wá gan-an mo fẹ́ mọ̀. Àrínájà ìwọ láwásá di o. Èmi náà lẹ báyìí òkòkò mẹ́kìrì ọmọ jímu tábà oògùn. Arábìnrin kan wà wọ́n ń pè ní Kúdẹ̀tì ìjọ̀gbọ̀n ìgárá ọlọ́ṣà ọlọ́run ni bí ti ń kẹ́rù ní kẹ́rù ń lu wa ó ti fẹ́ pa wá tán lù má jẹ́ kí ìlú wa ó dahoro. Kúdẹ̀tì obìnrin abẹ̀yìntọ̀ lásánlàsàn ní dà yín láàmú. Kí ló gbójúlé ta ló tẹ̀ nífá. Yóò gbà fún Àrínájà torí nǹkan tá a fẹ́ kó bá wa béèrè lọ́wọ́ rẹ̀ gangan tí yóò yé wa òun nu. Wọ́n gbọ́ Yorùbá bọ̀ wọ́n ní ọmọdé ò bá mọ̀wé tí ò bá mọ̀wé wọ́n ní yá àjà òwe sọ́wọ́ ọ̀tún àwọn àjà òwe sọ́wọ́ òsì á fi hàn ní àkíkó lọ́wọ́ kó wọ́n bá kú àmọ́ kórè lọ́wọ́ ni. Abẹ́kọ̀ọ́ bá wa pọmọbìnrin ọ̀hún wo ó sì bá kẹjẹ́ ìlú wa gan o bá wa pàdánù ní ìkànnì obìnrin Kúdẹ̀tì ló kọ rẹ̀
gbogbo wa la mọ̀ yìí pé ogun ò dàbí iyán bẹ́ẹ̀ lógun ò dàbí ọkà tá a jẹ ogun ò dàbí ká sùn ta yẹni lẹ́ẹ̀dẹ̀ ká máa hanrun àmọ́ iṣẹ́ tá a fi rọ́gùn òun ni kó jẹbọ èyí tá a fi rán kàlàmàgbò ni kó dòkú èèyàn iṣẹ́ tá a fi rán mi arínájà òkòkò mẹ́kí ọmọ ajímú tábà oògùn ni pé kí n jagun èmi ti jagun alára mo ti jagun ajérò èmi jìgángbó kéré wú àrọ̀ níjà kòtò dígbò ogun máyà èmi ọmọ afọjú dígun ọmọ afàyà dígun èmi lọ́mọ afẹ̀yìn dígun ẹ wá rèé fọkàn yín balẹ̀ nítorí kọ́nọjọ́gbọ́n tó lòun ó pa ni ò lè pa ni akọ̀ tó lòun ó padà ò lè padà akọ̀ tó bá fẹ́ padà yóò sùn náà àgbàrá ẹ̀jẹ̀ ṣíkún báyìí ni wọ́n mú ẹ rèé fọkàn yín balẹ̀. wípé ká fọkàn balẹ̀. bẹ́ẹ̀ ni. ẹyin méjà ní tí mo rò ní wípé ó máa tẹ̀lé wa sáàrin ìlú ó lọ lè dúró ní igun mẹ́rẹ̀ẹ̀rin ìlú wa ó máa sọ dẹ́ńbẹ̀ ó ní jẹ́ kó wọlé ṣé kí ní òní bẹ́yìn yọ báyìí. olóye ẹ kú òdìdó eré ọmọdé ni ṣé bẹ́ẹ̀ náà ló rọrùn tó ni àmọ́ ẹ mọ́ lọ ṣíkún báyìí ni wọ́n mu ọ̀rọ̀ mélòó mo fẹ́ sọ tí mo mọ̀ purọ́ ẹ mọ́ lọ ẹ rò iṣẹ́ mi. olóyè òsè ẹja lọ. àyínájà àwọn máa retí rẹ o. àní ẹ mọ́ lọ bẹ́ẹ̀. ó tún bá yẹ dúkọ̀ ò má yẹ o. òun ò gbọ́dọ̀ yẹ. ìwọ la gbójúlé o. wọ́n ní Kúdẹ̀tì ń dà wọ́n láàmú kò ní dáa fún Kúdẹ̀tì kò ní dáa fún Kúdẹ̀tì. àṣẹ. ṣé ẹ ti ṣe tán mo fẹ́ kẹ́ ẹ gbé àgbá ẹ̀tù kí mo fẹ́ kẹ́ ẹ rí yí dànù mo ṣe tán mo fẹ́ ṣòro. àrínájà dé abọ́ rẹ̀ má bọ̀ tìṣẹ́ èmi tí mo kọ́lé òtútù tí mo kọ́tọ̀ rinrin èmi lọ́mẹ́rin gọ́gọ́ lé ọmọrin gọ̀gọ́ òde èmi lọ́mẹ́rin ajíbẹ́wàjí ọmọrin ajíbóògùn sọ̀rọ̀. ó ní ìsáyọ tó tutù ní kò rìn yóò tó kú. aṣọ lẹ tún wá ń sá lẹ́yìn tí Kúdẹ̀tì ń dà lúrú kiri báyìí ṣé bí Kúdẹ̀tì bá dé ìbàyìí tó kó aṣọ yìí nǹkan báwo lè ṣe fẹ́ ṣe. ẹ jẹ́ ó kà ó náà ló kókun tó kókun náà rè tí n bá kó ilé òun náà kúkú ní oko ó lè Kúdẹ̀tì ó ju kí jàǹbá oṣù lè kó nílé òtají lọ ẹ jẹ́ ó kò òun náà ló kúkú kókun mọ́ bàbá yìí. èmi láwa ṣe sọ̀rọ̀ Kúdẹ̀tì. Elédùà ó ṣàánú wa ni. gbogbo àbà ló ti dá horo tọ́ yìí àwọn olórí wa àríkókò mú wọn ṣe. ẹ̀yin lẹ́kàn ń rò bẹ́ẹ̀ o. baálẹ̀ àtàwọn olóyè wọ́n ti ń ṣètò lórí ọ̀rọ̀ Kúdẹ̀tì. ẹ jẹ́ káà náà túbọ̀ kún fàdúrà o kélédùrọ̀ gbà fún wa o. Elédùà ó ṣàánú wa ẹjẹ́ àmọ́ ẹjẹ́ àmọ́ ó má kà wá mọ́ sí. Elédùà ó ṣàánú wa o. ó fẹ́ họ dàgbọ́kẹ̀ bó o bá sá gbẹ́rẹ́lẹ̀ orí rẹ̀ burú ó fẹ́ họ ìfìbọn fọ́ọ̀rì rẹ̀ dà kájà fọ́ láyé ó fẹ́ sá lọ ìfìbọn fọ́ọ̀rì rẹ̀ dà kí ni ó gbé. ẹ dákun ẹ ṣàánú mi ọmọ mi ò sí nílẹ̀ yìí ẹ dákun. ẹ dákun bẹ́ẹ̀ bá kú ọ̀rẹ́ yóò fi dákúrájà olúwa mi ò kí ló gbà lọ́wọ́ arábìnrin. ìrírí kankan gbà lọ́wọ́ wọn yàtọ̀ sí ìyá yìí ìyá gbọ́nkàn yìí ni mo rí ìrùgbélé tí ìgbà lọ́wọ́ rẹ̀ ó sún mi o ó sún mi ìyá mi. arákùnrin kí ló ní tó fẹ́ fún wa. ìní kankan ìní kankan. bó o ṣe rí gọ̀lọ̀tọ̀ ò ní kankan kájà fún ọ láyé ẹ̀yin náà ni. ẹ dákun ẹ wá gbọ́ náà sáà wà lérí nǹkan kan kókó làbá yìí ni. ìyá mi ó tojú sú mi. ẹ dákun ẹ ṣàánú mi ọmọ mi ò sí nílẹ̀ yìí. báwa jọ kàn án lóyún bàbá wa rí nǹkan kan kó á sì gbẹ̀jẹ̀. apanu yín mọ́. ọmọ mi ò sí nílẹ̀ yìí ni ẹ dákun ẹ ṣàánú mi. Elédùà tọ́tọ́ kò sí nǹkan kan tí ń fi ẹ̀yin obìnrin yìí ṣe ìdí àti túmọ̀ rèé o obìnrin ni mẹ́ obìnrin ló sì gbé mẹ́. ó yẹ já lọ. Bẹ́ẹ̀ni rẹ̀ fún mi.
kóró náà ọ̀pọ̀lọpọ̀ òjò ní kóró ọ̀pẹ̀lẹ̀. Arínájà mo ti fi sí ọ̀gẹ̀dẹ̀ lójú gbẹ́nàgbẹ́nà, mo ti fi pátákó ẹ̀fọ̀n lójú ajá. Mo ti dẹrù jẹ̀jẹ̀, mo ti dẹrù jẹ̀jẹ̀, mo ti dẹrù jẹ̀jẹ̀ òjì kùtùkùtù ká pọ̀là lọ́wọ́. Ọjọ́ tí gbogbo ń bá wá ní ayé ọjọ́ náà ní ìjọ̀pọ̀ náà bò. Bẹ́ẹ̀ mo bá ti yọ alẹ́ wọ̀nàwọ̀nà lọ́rùn gẹ́gẹ́ bá sọ yìí. Kíbẹ̀rẹ̀ á ti takùn gbọ̀rọ̀ níbẹ̀. Nígbà. Èmi máa ní. Lọ́wọ́ jọ́gbọ́dọ́ lòun ó parí olè parí akọ̀ tó lòun ó padà olè padà akọ̀ tó bá fẹ́ padà yóò sùn lágbàrá ẹ̀jẹ̀. Pátápátá lomi kóró náà ọ̀pọ̀lọpọ̀ òjò ní kóró ọ̀gbẹ̀lẹ̀. Mọ̀nàmọ́ná kì í ṣíjú wa ní ìjọ pa òun pàtẹ́ bọ̀dọ̀ kì í ṣíjú Elédùmarè. Ọkọ ló ní mọ́ ọkọ ló ní mọ́ àpò mọ́ ló ní mọ́ àpò láyà. Ìwọ níwọ ọkẹrẹ bẹ́ẹ̀ ni mo tó fún ọ níwọ náà mo tẹ̀lé pọ̀ ju báyìí lọ. Èmi náà rèé mo jù báyìí lọ. Láàrin ló bí Pọlọ́yè. Pọlọ́yè ló bí ọlọ́mọ ọlọ́mọ ló bí ilẹ̀ ilẹ̀ ló bí àtẹ̀tẹ̀ àtẹ̀tẹ̀ ló bí Ajomisọ́lá ìwọ jẹ́ Ajomisọ́lá lónìí ìlọ́mú. Èèwọ̀ ẹgbẹ́ ọ̀run pè mí lọ́rùn wọn ò jẹ́ aṣọ pupa ni mo fi ránṣẹ́ sí wọn torí aṣọ pupa kì í bókùúre gbà. Ògbólógbó erin ní jí ní ìwéyìn lẹ́yìn kẹ́kẹ́ kí ọ̀rọ̀ gbọ̀dọ̀ ẹ̀fọ̀n ní jí ní fìwọ́ tiẹ̀ fọ́n fèrè. Ògbólógbó ràwọ̀ ní jí ní fojú kosùn lálẹ́ di ọ̀run. Ẹ̀kọ́ ló ní máa kọ́ lómi inú àpò ló ní máa pọ̀ láyà. Ìwọ Èèwọ̀ òrìṣà èèwọ̀ Igbójújú lórúkọ tí wọ́n ń pè ikú Ajẹ́rìnàkọ̀ lórúkọ tí wọ́n ń pè èṣù ọ̀dàrà ọkùnrin bá jáṣe kú tó ń tò gbóró ọkùnrin bá gbòṣe kú ti yọ̀bọ̀yọ̀bọ̀ ẹnu ẹ̀ inú òní tóbi títí ká pààrọ̀ máa kà apẹja. ó tọ ayé pátíkó la gbóhùn ẹja ìfàyàfàlà mọ̀ nẹ́jọ bíná bá jóló kọ màjàlá ní délé ròyìn èmi ti di kọ́nọ́jọ́ gbọ́dọ̀ ni mo dáwọ́ orú gbọ́ mo dìjòkun wọ̀rọ̀wọ̀ mo dáwọ́ ẹ̀ bọ́ọ̀dàn máa wọ́ mo dáwọ́ èjòlá adífá fún èrìgì àlọ́ lọ́jọ́ tó lòun ó jagun obì kan tán ojú kan ò ní pọ́n ní títí kó kọjá àkókò. ajá àtúnmí àbá nígbà fún ọlọ́rẹ̀ di àbá òsì mi àṣẹ nígbà fún ọlọ́rẹ̀ di àṣẹ àtọ̀tún àtòsì wọn kì í rúbọ àìmájà lójú fọ́ fún wẹlẹ́wẹ́ lójú fọ́ fún ọ̀rùnmìlà. igbó àwọn olùṣàmọ́rán àṣàwọ̀ olú igbó àwòjáwọ̀ olóòràn àkọ́kọ́ ọmọlábà sọgídí kẹ́nẹ́kẹ́nẹ́ àgbọ̀já ìkà lọ́rùn lójú fọ́ fún ọmọdé òbí bínú kólókò òdí àgbọ̀ lójú fọ́ fún ọ̀bàrà méjì wọ́n lè pọn mi ní kọ̀ǹgẹ́ ẹlẹ́yẹ wọ́n ní wọ́n fẹ́ pa mí ẹnìkan kì í pabú ẹnìkan kì í jẹ́bú ẹnìkan kì í fi ẹjú rí tí ọ̀jọ́ tẹ́lẹ̀ tó bá pẹ̀pẹ̀ tó jẹ́ tìbòtìbò òjò náà ló ti. ẹ wọ bá tọ́ bọ̀. ní wọ ẹ wọ. mo gbé odò jagun yan títí odò rere yan ìkòkò jagun ọbẹ̀ títí ìkòkò rere ọbẹ̀ adé jagun orí títí adé òrèrè ọba jẹ Kúdẹ̀tì ń bolo ti kù ó takọ gbọ́dọ̀ ìfún mi ló ká tẹ̀lé o. ó kẹ́ pẹ̀lú sùn. ẹ̀dọ̀ mi ti ń tẹ̀ mọ́lẹ̀. yóò tẹ̀ pa ni. mo sì rò lẹ́ẹ̀mejì pé kò yẹ kí n wá o ìgbà táwọn olóyè yìí bẹ̀ mí ń ṣe mo rò wípé báwo lobìnrin bìnrin yóò ṣe gbójú láyà kó máa dà lúwú tí ò bá nídìí kò jẹ́ kóbìnrin ó jẹ́ kúmọ́lù. wá wò mí sórí ibi tó gbẹ́sẹ̀ ń léwu ibi tó gbẹ́sẹ̀ léyìn ibi ẹ̀dọ̀ mi ni ẹ̀dọ̀ mi ti ń lẹ̀pọ̀. yóò lẹ̀pa náà ni bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. ìfun mi ti ń lọ́lù. ìfun rẹ̀ ó pọ̀pọ̀ ní bẹ́ẹ̀ ni. ìfun mi ẹ̀mí mẹ́ta mo ní ẹyọ kan ló kù dákun máa ń kẹ́sẹ̀ yìí jọ. kọjọ odò òdì òdì àdáni padà. mo mà ti ń rẹ́lẹ́dùmarè. ọ̀dà bọ̀ mo mà ti ń rẹ́lẹ́dùmarè. kàyọ gbọ́dọ̀ sókè pẹ̀lú àtọ́sí èlé tó kó yàgbàyàgbà kan lérí èmi ni èmi Kúdẹ̀tì yọ̀nà ègbé akọni èmi obìnrin bí ọkùnrin ayé gbogbo ni. ẹ̀yin ìlú apẹ̀tù ẹ wá pèsèpèrò ẹ fẹ́ gbẹ̀mí mi sẹ́yìn ọmọ ìpè gbá ni wọ́n ń pa ẹnìkan kì í pààrọ̀ ni lẹ́mìí Kúdẹ̀tì èmi. inú bí mi mo ṣetán ẹ lónìí ni kò ní dọ̀la ẹni ni wọ́n pa gbogbo yín sọ́jà gbèjì mẹ́kùn bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
pa yín kẹsẹ̀ lọ. ẹ lè ṣàṣẹ́ni. ìfì yìí dára tí ó pa yín lẹ́kùn. eléyìí ibú gbogbo yín lónìí ni kò ní í dọ̀la ni wọ́n lọ tà yín sọ́jà ìjìgbò mẹ́kù. bẹ́ẹ̀ ni mo sọ. lẹ́tẹ̀ mìíràn. orí rẹ̀ Kúdẹ̀tì dákun ṣàánú wa nínú ìlú yìí ìwọ náà lọ kó gbogbo nǹkan èèyàn mi lọ kó tán ọba sì bá a ṣe sùúrù kó tó bí òṣùpá mẹ́ta kọ́ tó tún wá kọ́ ọ́ tó rí nǹkan kó. sọ́wọ́ ló ń sọ lẹ́nu àbí gbòòrò ẹnu sọ́wọ́ lù lẹ́nu rẹ jẹ́mi ní sùúrù òṣùpá mẹ́ta kò sí ní tẹ́tẹ́ rù yín sí àmọ́ wọ́n jọ yín lójú ìfìyín dára tí ó pa yín lẹ́kùn bẹ́ẹ̀ ni mo sọ fún yín lónìí náà ni lẹ́ẹ̀dì ọjọ́ ìdìbò mẹ́kùn bẹ́ẹ̀ ni mo sọ fún yín. ẹ bá ti pariwo. dúró bẹ́ẹ̀. Kúdẹ̀tì wo kẹ́kọ̀ọ́ wọlé lẹ́nu ìlóráyé mọ́. alẹ́ lẹ́yìn òkè ni ó pa ọmọ àgbọn náà níwọ̀ àbí. èwo rẹ bá aṣọ núwọ́. dáadáa. ẹgbẹ́ gbọ́n ní ìwọ kékeré yìí. ní ìwọ tí n bá ní pa ọ́ mo kàn fi ọ́ sókò dànù. ẹ sọ ọyá mu ẹrú mi tún lẹ́kàn sí mi ọyá mu mọ́ wọn. jọ̀bẹ́lẹ̀ àgbẹ̀jọ́ lọ́la tó lè gbèdé lọ́la. mi ì bá mu lẹ́lẹ́. Kúdẹ̀tì mo ní kò wòkè kò wọlé sẹ́ lẹ́yìn ìlóráyé mọ́. sọ́gìrì làgìrì ọ̀làgìrì ká àkénigége òkégé òkégé ọ̀làlà ní ńlági ọ̀làlà ìtọ́ kì í balẹ̀ kó padà sẹ́nu ọ̀rọ̀ tí òkété bá bá ilẹ̀ sọ ní ilẹ̀ gbọ́ ọ̀rọ̀ tí èmi àbẹ̀bí bá bá ọ sọ lónìí ní kíkú wọ Kúdẹ̀tì ó gbọ́. ikú rẹ rèé Kúdẹ̀tì. ọ̀yẹ̀gẹ̀rẹ̀ ọ̀rọ̀ òní kanlẹ̀kùn etí kó tó dé etí gbọ́ ìró òní kanlẹ̀kùn ojú kó tó rìnrìn àjò rere ta tí wèrè kó o wá gbọ́ mi ní gbèjégbèjọ. òkúrú ẹ̀kejì rẹ̀ rẹ̀ òkúrú ẹni tẹ́rẹ̀ òyà kan ni wọ́n gbé wá sọ́dọ̀ mi mo sì ti gbìyànjú títí agbára mi ò ka òkúrú gbà mí. Kúnléndé o mo ń wọ gbogbo bó o ti ń ṣe mo rò pé ó dá ṣe ni ṣùgbọ́n nísìnyí tó o sì ti wá tọ̀ mí wáyìí wọ́n ràn ọ́ lọ́wọ́. Kúnléndé o wo omi odò tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń ọ lọ bu omi náà tó o bá wá délé ọ fún aláàárẹ̀ náà mu ara rẹ̀ ó sì yá. Òkúrù báwo láti wá ṣe báyìí mi mú un tí mo fi bomi dání. ń bọ̀. Kúnléndé ohun tó fi bomi náà rèé bó o lọ rèé fọmọ náà ni ara rẹ̀ ó sì yá. mi ọ̀rọ̀ àwọn aráàlú apẹ̀tù yìí mà ti fẹ́ wá sú mi tí wọ́n bá wá pè mí lẹ́yìn kí n bá wọn wo aláìsàn sàn kẹ́ ẹ mọ ọwọ́ wo wọn ò fún mi lórógbó wọn ò fún mi lóbì wọn ò fún mi lówó mi sì ń béèrè ẹni tó bá wùn nú wọn ní ò fún mi lépo ní ò fún mi níṣu bọ́ọ̀sì fún mi ní nǹkan kan ń béèrè lọ́wọ́ wọn o. wọ́n tún sì máa tẹnu bọlẹ̀ wọ́n máa ṣe sọ mi mọ tí wọ́n fẹ́. ìdí bá a ṣe máa pẹ̀yìn dà káyé ò ní rí ohun tó ń pa tiẹ̀ bó ṣe hùn bó ṣe hẹ̀ wọ́n á tún rí i wí wọ́n máa jẹ́ kíyàn dà lọ́kàn rú o. jẹ́ ń béèrè kan lọ́wọ́ rẹ ni ṣé ìwọ nìkan náà dáhùn ṣe ti ń jẹ lábàá adépẹ́tù. rárá. ìwọ nìkan kan. ó wá dúpẹ́ fẹ́ lédùà ọmọ òkú mọ́ ọ lọ́ọ́rí òun ṣàṣeyege ó wá ní kí inú ọmọ bí wọn inú òbí wọn àti pé tí wọn rántí ọ̀rọ̀ tí bàbá wa máa ń sọ fún wa kó tó kú àbúrò mi má gbàgbé ọ̀rọ̀ tí bàbá wa máa ń sọ o kọ́ ọ sì mọ̀ ṣèkà tó yí ọ sọ ọ gbọ́ kókókó làrán fàájì tí o èyí tí bàbá wa gbélé wa lọ́wọ́ ìwà tó ní ká mọ̀ wù wọ́n gbàgbé o
o sì rántí alálẹ̀ ẹlẹ̀ mọ́ bá àyàn ṣe ká o kúlẹ̀ ń dé sọ gbọ́ mọ́ ṣe ká o tèmi ni pé sáà máa dáàbò bára rẹ sọ yí ọ yóò dáa fún ọkùnrin ìdẹ bá máa relé. ẹ̀gbọ́n mi relé o mo fẹ́ fara mọ́ yín bíi ijọ́ mélòó kan. má wulẹ̀ fara mọ́ mi tó mọ pálálejò púpọ̀ ní ọ́ àwọn àlejò tí lè máa béèrè rẹ̀ lábàá yín wọ́n mọ̀ ọ́ lọ. bó bá di lọ́la kí n wà yọjú sí ọ. ẹ ṣeun ẹ̀gbọ́n o ṣeun o láyọ̀ lọ́ọ́ délé o o ṣeun o. àwọn èèyàn sáá. Tí wèrè kó o wá jẹ́ mi ní gbèjégbèjọ òkúrú o ẹ̀kíní rẹ̀ rèé o òkúrú o ẹ̀kejì rẹ̀ rèé òkúrú o òkúrú o káàbọ̀ kúdé kúdéńdé òkúrú ṣé òsì òkúrú. ọmọ kan ní ṣàárẹ̀ tí wọ́n gbé wọ́dọ̀ mi torí ẹ̀ mo ṣe wá bọ́ kó gbà mí kó ra ń kalẹ̀. Kúlẹ̀ndé o tó o lọ fẹ́ kára ọmọ náà yá ó lọ rèé gbé epo pupa ó wàá fún ọmọ náà lò lẹ́yìn èyí ó wàá lọ rèé já àtòrì mẹ́ta ó wàá máa na ọmọ náà ó máa na ọmọ náà bó o ti ṣe ń nà án tí ọmọ náà ń ṣẹ́ òògùn bẹ́ẹ̀ lára rẹ̀ ó sì máa yá bẹ́ẹ̀ lára ọmọ náà ó sì máa yá Kúlẹ̀ndé o bó ṣe jẹ́ nù. òkúrú kí n lọ já ẹgbàá mẹ́ta kí n fi ná ọmọ yìí òkúrú àìsàn ara ẹ̀ á dẹ̀ lọ. bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. o ṣe o oúnjẹ rẹ nù. o ṣe inú rẹ dùn. mo dúpẹ́ o òkúrú o ṣe mo dúpẹ́ pé òkú o ṣe o. fẹ́ bẹ́ẹ̀ lè bí ọ̀gọ́ ṣùgbọ́n kí ló kọ tí Kúrèdé máa ń forúkọ ṣàyílà. òkúrù àgbèwà òkúrù ló ń pè là àwọn àgbà mọ́nímọ́ní àwọn àgbà mọ́nímọ́ní ọ̀nà mẹ́ka tó bá ní ìrìn àjò yẹ kí ọ̀wẹ́ tí ẹ̀ máa bá lọ tó yá ṣe níwà nílé apá níwà lájò èmi ò kí ń fẹ́ bá ènìyàn rìn lọ́gbọ́n lóòótọ́ kò ní nílà ága yìí ṣé wọ́n mọ iye ìṣẹ́jú tí wọ́n bá ẹ̀kọ́ tó rántí òkú. ìpapọ̀ ni làákà ìlú òkú ló kọ rẹ̀. àdébíṣẹ́ máa ṣe. àgbà ọlẹ́ni. afẹ́fẹ́ ọkọ̀ oníṣẹ́wọ́ ọkọ̀ lẹ́rọ ẹ̀fọ́fù lẹ̀rẹ̀ níṣẹ́wọ́ ẹ̀gbọ́n jìyàjìyà mọ́nàmọ́ná kan kò ní ṣojú Ẹlẹ́dùmarè bẹ́ẹ̀ ní kẹ̀yìn kan kò ní ṣojú ọba ẹlẹ́pọ̀ ọṣẹ ògúndò ọṣẹ ògúndò wọ́n lè mẹ́ta lára ń pè òkú ní pópó ara ilé mẹ́ta òwe yìí mo ti pè é lẹ́ẹ̀mejì lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ so tí má pè é kó jẹ́ mi ní gbèjégbèjọ́ mẹ́rìndínlógún ogun ẹ̀yin ọmọ ènìyàn kí ilẹ̀ fẹ́ òṣòkú ló wọ́n fẹ́ràn láàbọ̀ afẹ́ bẹ́ẹ̀ náà mo ní omi mo fẹ́ lọ́wọ́ mo fẹ́ ní ọlá owó tí ń dàrú bò sí kémi fáńfá mi nínú ìlú yìí kí n jẹ́ gbajúmọ̀ kí n máa dẹni táyé ń pèsè wẹ́lọ̀ tún kámẹ́ pèsè kí lọ sí. afẹ́ lówó àjọ nílò owó ni àjọ nílò owó ó dá lẹ́yìn kọ́lọ́ fún àjọ. ṣé ń gbọ́ ìwọ làwọn bá o kó wá fún wa ní òbítíbitì owó àti àyẹ̀sìkì ògódì ẹ̀mí pé kó má jẹ́ pitì wa
ìgbà táwọn fún àtàlọ́ bá kú léńdé òun fún bẹ́ẹ̀kẹ̀ mẹ́sàn fún wa wípé ọwọ́ ara ẹni lèyàn fi ń tún ẹni ṣe tíírítí ìdí nìyẹn lèmi gbà wá méjìlá ká bá yìí o ló wá ní ká wá gbóúnjẹ lèmi jẹ fún yìí. kú léńdé tó bá wá rí bẹ́ẹ̀ ẹ yóò wá lọ sí odò tí ń bẹ ní inú ìlú yín ẹ lọ máa wẹ̀ ń bẹ̀ ní ẹ̀mẹ́ta lójúmọ́ fún ọjọ́ mẹ́ta. nítorí o wọ́n ní ẹni mọ̀nà lè máa ń tọ́ o jẹ́kẹ̀ mi tọ́ ti rí tí o ẹ jẹ́ má bílí yẹyẹ mi ṣé òun la máa la wẹ́ ní àbílẹ̀ sọ́gọ́gọ́. ọgọ́ kan òru ni. kò sí yọnu tẹ́lẹ̀ gbé lọ́la ń gbé ẹni bá máa fa ayọ́ lọ́dún lọ́kọ́ fa ayé gbé. oúnjẹ mi dà. oúnjẹ yìí rè àdìgbò àwẹ̀ tí yóò jọ. ẹ dákun Kúlẹ̀ndé síbẹ̀ ṣe ń nà yìí ará mọ̀ ní ẹ dákun ẹ ṣàánú mi ìbí púpọ̀ ẹ ṣàánú mi ẹ jọ̀ọ́. ìyá àbídùn ṣe sùúrù ńgbà tèmi náà kì í ṣe wèrè ohun tán ní kì í ṣe ni mò ń ṣe ààrẹ àyà. ẹ dákun ẹ ó ti ń pọ̀ jù ẹ ṣàánú mi ẹ dúró jẹ ẹ mọ̀ pé ẹ dúró jọ ẹ mọ̀ pé mọ̀ nà mọ́ kí ni gan ìbídùn ìbídùn ṣàánú ìbídùn ayé ẹ nígbà o ìbídùn ẹ ti ẹ má ìlọ mo ní kẹ má ìlọ nígbà o ẹ gbà mí ẹ bá kí ẹ dẹ́kun ẹ bá yẹ ẹ mú pé ẹ kí kọlẹ̀kùn etí kó tó dé etí ìgbọ́ ìran ò ní kọlẹ̀kùn ojú kó tó rẹ̀jò rere tá a ti wéré kó o wá gbọ́ mi ní gbèjègbèjọ òkúrú o òkúrú o òkúrú o. òkúrú o. Okuru o! Okuru o! Kúlẹ̀ndé dákun Kúlẹ̀ndé.
Kúdẹ̀ǹdé. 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 Ah! Iná jó mi. Ah! Iná jó mi. Ah! Ah! Ẹ̀yin aráàlú Apẹ̀tù. Ẹ mọ̀ ní ká o. Kíkà mọ̀ ní yín o. Tẹ̀sí mọ̀ pé àbí méjì lọ́wọ́ àwọn òbí wa. Ah! Ìtorí ìlú yìí náà ni bàbá wa fi ṣe. Ah! Ẹ ti wá pa mí lápò. Ẹ̀yin aráàlú Apẹ̀tù. Ẹ kàn jọ̀bọ̀. Ah! Ẹ ti fa aṣọ oṣó nírù. Ẹ máa rí bí aṣọ oṣó. Ẹ máa gbà nílùú yìí. Ọ̀kọ̀ọ̀kan lè máa wọ̀ ọ́ yọ. Ọ̀kọ̀ọ̀kan ni máa pa gbogbo yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ìbà ooo ìbà. Ìbà ìyá mi ò ṣòro mọ̀ nìgbà. Ajẹ tútù má bì. Ajẹ gbígbẹ má wù kọ́. Òróṣọgba má balẹ̀. Afajá fínrín. Abẹsẹ̀ ṣíoṣío. Ìbà ògùn látàyè ọ̀ṣì mọ́lẹ̀. Ọ̀ṣáká lórúkọ tí wọ́n ń pè ògún. Ẹ̀jẹ̀ yọ̀yọ̀ lórúkọ tí wọ́n ń pè ẹ̀jẹ̀. Ìbà ooo ìbà. Mo wájú bà ògùn lákàáyé mo ṣe báyé o. Lágiri sàngiri ọ̀gà kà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  lórúkọ tí wọ́n ń pè wọ Ṣàngó. Mo wájú bà gbogbo ẹ̀yin òrìṣà tí ń bẹ lórí mẹ́rin inú ilé yìí lónìí. Mo wájú bà yín o. Kẹ wá gbẹ́nu mi ṣiṣẹ́. Kẹ wá gbẹ́nu mi ṣiṣẹ́. Kẹ wá gbẹ̀mí níjà. Kẹ wá tì mí lẹ́yìn. Àwọn aráàlú Apẹ̀tù ni o. Àwọn náà tọ́ka nírù mọ́lẹ̀. Ó sì di dandan kí wọ́n rí jà ká. Wọ́n ti fa ṣoṣo. Ó sì di dandan kí ṣoṣo jáde wọn lórí. Wọ́n pa àbúrò kan ṣoṣo tí mo ní. Mo bá fẹ́ kẹ́ ẹ gbé lọ ṣàṣà. Kẹ́ ẹ wá gbẹ́nu mi ṣiṣẹ́. Kẹ́ ẹ wá gbẹ́nu mi kẹ́ ẹ wá tì mí lẹ́yìn. Nítorí mo fẹ́ gbẹ̀san ẹ̀san dé. Ìkàyẹ̀ lọ́tẹ̀ẹ̀ta. Abálájọ. Ó mọ̀ ṣe o. Ó ti bọ̀. Atẹ́ntẹ́. Àwọn wọn lóde Ẹ̀gbá. Atẹ̀tẹ̀. Àwọn wọn lóde Ìjẹ̀rò. Kàkàkáwó kú. Àwọn atẹ́rígbàṣọ. Ẹ̀yin ìlú kára ó lè báyìí. Ẹ wá rí pé káwọn ọ̀dàlẹ̀ mẹ́ta tí ń dàlú wa rú gangan rè. Ìbá ṣe pé a mọ̀ pé Kúlé lérò jẹ̀bi wa ni. A ní hùwà tá a wù sí. A ní wù bẹ́ẹ̀ ni. Àwọn ọ̀dàlẹ̀ gangan rè. Àwọn ni ọ̀dàdá tó dàlú wa. Ó sì mọ̀ wá wo Kúdẹ̀tì tó jẹ́ pé ó ń hùwà tí ń hù sí àbá ti gbé ti pẹ́. Tó wá jẹ́ pé àmọ̀ fún àwọn ọ̀dàlẹ̀ ni wọ́n dá wàhálà alẹ̀ báyìí. Àwọn ọ̀dàdá gan rè. Àmọ́ ńgbà tí Kúdẹ̀tì tó wá ti yíra padà tó dí kòkò yìí. Ohun táwa máa ṣe ni pé àwa máa sọdún rẹ̀ lọ́dọọdún. Àwa máa bọ ìkòkò yìí yóò máa jẹ́ ọdún Kúdẹ̀tì. Ó dà sí. Káàbọ̀ kárí ọmọ mi mo lè lọ wọlé sínú àgọ́ ara rẹ padà.